ṣe ń dé o, àgọ́ onílé o, àgọ́ àlejò mo kágò kí n tó wálé. Nítorí Adéníkẹ́ ni mo ṣe wá, Àdùkẹ́ tí ń ṣọjọ́ òfin lónìí ló gbé wá o. Àdùkẹ́ o, ìmọ̀mọ̀ kú ọjọ́ òbí lónìí o. Jẹ́jẹ́ mojòkó tí pé Àníkẹ́ Àtàyìnkẹ́ wọlé. Wọ́n ní Olúwa kẹ́mi, òní lọ́jọ́ ìbí ìyá tó dẹ̀jẹ̀ lé wa lórí. Ó sì mọ̀mọ́ dákúndábọ̀ bá fẹsẹ̀ kan délùú bàbá tó bí i lọ́mọ. Àmọ́ kó o tó délùú bàbá tó bí i lọ́mọ. Dákun báǹkì ìyá wa o, ìyá mi o. Òrìṣà bí ìyá ò sí láyé o, ìyá mi wúrà o. Ìyá ló bí mi sáyé lẹ́yìn oṣù mẹ́sàn-án. Ìyá ló fún mi lọ́mú fọ́dún mẹ́ta. Ìyá ló pọ́n mi dàgbà láti kọ́ o. Ìyá ló kọ́ mi lọ́rọ̀ sọ. Ìyá ló tọ́ mi dàgbà o. Ìyá lálábàárò mi nígbà tí mo bá ń ṣòjòjò lọ́mọdé. Ìyá ló tọ́jú mi o. Àdùkẹ́ o, àdàmọ̀ àkànjá gbọ̀rọ̀. Ǹjẹ́ ń fẹsẹ̀ kan délùú bàbá tó bí ọlọ́mọ, ṣebí wọn lọ́mọ Òkòyè ipò, ọmọ ọdọọdọ, ọmọ Olúyọdé, ọmọ Adélé tèjìtèjì, ọmọ Ọlá, ọmọ Oyè, ọmọ Ọba, Ọ̀kọ́dùnmóye, ọmọ Ayélábọ́lá, ọmọ onírèké kan lóyin, ọmọ onírèké adùndín, ọmọ agbèrèké sẹ́yìn ìkùlé ẹlẹ́ńkùlé. Àgbàdo ti gbó tán o, olóko gbọ́dọ̀ ìdí ogun òkúkú kó bá wọn lẹ́rú. Ọmọ agbèrèké má rẹ̀rẹ̀ké, má kárèké má jẹrèké, ọmọ àfìrèké ta rékèréké nílé bàbá tó bí ọlọ́mọ. Adéníkẹ́ Àdùkẹ́ ọmọ Sàláùdín ní àyàkọ́dún. Mo ní ó máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi gangan. Ìgbà mẹ́ta nígbà ìdálé ayé o, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Lọ́lẹ́sàn ìjòwúrọ̀ lọ abiyamọ tó ó tọ́, ara líle lógun ọ̀rọ̀. Fókété gbádàgbà ọmọ rẹ̀ nímú, iṣu ọmọ òní ijó oyin lẹ́nu o. Happy birthday to you, Àdùkẹ́ o.